itaku dunia eberu aye wataku nisa tana waberu aye ta wataku nisa e wa beru awon obirin fa inna awwala fitnati bani israila kadati fil nisa akoko agbako to bawo bani israila latara awon obirin kadati fil nisa akoko eni pu to ba bani israila lana latara awon obirin What a man can do, a woman can do better. Only Allah. Baba ti gboro si lenu oro si yeju oro yi jo bi awada ni ki sawada wa fi kulli shay'in o npo lopo kuri feli lodi because I did believe pe ko si gboro ti awu ba be fun wa to be wulo hunda babu wa guri fatu mo ni ara kuri kan o di di ko fa fun ni pe ohun ni problem kan la yo du beji o ri yeju ya wo mo wa to fun bi e ti mo ni ese yi ni ke ese daku jare boli yawo wo kawe to ki se graduate o wa ko du na wo pe iwo to kadu ni wa lo awon ti mo ba du yawo lo po lo ni o da o odun mi tun de ani ti mo ni ke se ye de ni ke se allah o wa do bu kan awon wa ni biti ani ko wa lo fe ku imoran wa to jo ko ni ti wo ba le tele imoran yi wa na ti se le yo yeju nígbà tí ó mú bọ̀rẹ̀ ẹ̀wẹ́ ó ṣe ní ní ìmọ̀ sí àwọn ohun tí ń fọ́n láti bí ọdún mẹ́ta sẹ́yìn tó wọ̀ ọ̀rọ̀. Allah! Ó wá wò bí ìdọ́kùnrin yìí sọ ó ṣe ní ní ti ọ̀gá sì ní ọba Dèrèbájá. Ó dàbí ìpè ní ti ìta ṣe lé. Báyìí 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 nìkan ní àwọn òṣìṣẹ́ ẹ̀hún sọ. Ó wá ṣe ní bí ọ̀rọ̀ rẹ. Ó wá wò bí àsìkò tó tún jẹ́ kí n lò. Ó wá lo ìmọ̀ràn arábìnrin yẹn. Gbogbo program tí wọ́n dẹ̀ ní wọ́n dẹ̀ sọ́ọ̀fù lọ́dún yìí. Allah! Wọ́n á ní ọgbọ́n tó kù tí ń ṣe nísìn. Ká tó máa ṣe gbogbo nǹkan yìí kọ̀ọ̀kan wọ́n á gbà wọ̀nyí lọ́wọ́ rẹ̀. Kí wọ́n á ṣe gbogbo obìnrin o. Mẹ́ta lóbìnrin. Obìnrin tí ó bá fún onímọ̀ràn tí wọ́n náà wà ní pé ìmọ̀ràn tí ń fún mi yìí kìí ṣe fún àǹfààní tiẹ̀ fún àǹfààní gbogbo wa ni. Àkọ́kọ́ ni. Obìnrin tí ó sì máa fún onímọ̀ràn. Ìmọ̀ràn tí ń fún ọ yìí tó bá jókòó tó bá rò ìwọ tó ń fún nímọ̀ràn yẹn ò lè ṣàǹfààní kankan bẹ̀ o. Kódà àwọn òṣìṣẹ́ rẹ ò lè ṣàǹfààní bẹ̀ ní ìmọ̀ràn yẹn ọ̀dọ́ rẹ̀ ní padà bọ̀. Ó dàbí ọkùnrin tó fẹ́ kọ́lé ìyàwó kan sì lórí. Ó wá ń sọ fún ìyàwó rẹ̀ pé ilẹ̀ yìí kí la lè bọ́ sórí ẹ̀ ó ní tó pẹ̀lú fìlàtì ti tó. Kí ló dé bí a kọ́ tìrì èmi ò mú kan àwọn ọmọ mi ní ò mú kan bí a ṣe fọ́ bẹ́dúmù lákàrọ̀ bẹ fọ́ bẹ́dúmù yẹn lọ kàn yẹn ta ló fẹ́ bí. Ẹ bábọ̀ kọ wọn lórí ìlú wa pépé a ibi tó ń ròó lọ yìí kọ́ lè ní ìlú lọ. Èrò tiẹ̀ ni pé bàbá kọ́tù bẹ́dúmù ó ti wà ọkùnrin báyọ̀ lẹ́yìn. Èyí ti mú kan èmi ti mú kan àwọn ọmọ ti mú kan tó bá ti ń gbé fọ̀ ẹ sọ̀rọ̀ ayé o. Ẹlẹ́ tí wọ́n ti fọ́ mọ̀ràn pé mọ̀jì ó pẹ́ lẹ́nu èrò tí ẹni pé bí yàrá kan bá sílẹ̀ lẹ́nu tí wàá mọ̀ pé ẹ dábú wá ọmọ ẹ̀ka ká tó fẹ́ sí yàrá kan tó sílẹ̀. Tí wọ́n ti fọ́ onímọ̀ràn pé má fọ ẹyẹ ilé mẹ́rin kó mọ̀ yín pé ìmọ̀ràn tí ń fún ọ yẹ ìmọ̀ràn àǹfààní tiẹ̀ ni.
eleketa ibara to won ti e fu o ko ni wulo fu o ko ni wulo fu la baba mi so pe mu de jamalu o la jamalu tarihuna balaru wa rani iyakum wa adra atibai iyakum wa adra atibadi akoko adisa akoko o ni e beru awon bi iyakum wa adra atimani beru rawo ya wa ta ju kan ti ya won ta de bi ya beru ko yi o iyakum wa adra atibadi awon ti won po olohun ko la de bi ya beru kila ya rasulallah awon ti won ki won ko la de bi ya beru wa ma adra atimani قال المرأة الحسناء في مبت السور الله بقصد كتاب دا إبو دا وده جمعي وبين وراء كل عزيب وراء كل عزيب إبراءة صالعة وني بقو يوم أشياء شيئا iṣẹ́ ọwọ́ obìnrin ọ̀pọ̀lọpọ̀ obìnrin lẹ́yìn àfi kẹ́ ẹ fún ọ̀já ìdájá kẹ́ ẹ bó ti àwọn ọkọ yìí torí pé ẹ gbà sọ lẹ́nu ọkùnrin tó bá rí tó bá dùn wọn ta tó dùn orí tó yá yìí tó bá dùn àwọn wọn ni àkíyàwó rẹ bí àwọn ò tiẹ̀ lọ́wọ́ sí ibi ayọ̀ bẹ́ẹ̀ náà lọkùnrin tí ọba bá gbà mú ọwọ́ dé fìlà pupa lórí aṣọ dúdú ọwọ́ jáde tí wọ́n bá rí tíyàwó ò bá gbọ bó ti jáde ilé ẹgbẹ wọn fi sókè àwọn ẹgbẹ tó ìyàwó alákùnrin yóò dá ọba wa sọ pé ẹsẹ wa sọ lẹkẹ pé kọkọrọ àdìjẹńdẹ ọlọwà àwọn obìnrin lọwà sọwọ ọlọwà ìtumọ ẹni pé àti sọ ní ilé ọkùnrin ọlọrun tó fi síta gba obìnrin àlọ títúmọ pé ẹni akẹkọọ lára ìyá ńlá wa kàdídà ẹwọ bó ti bó ti àgbẹdùn wa bọgbọgbọ pẹlú gbogbo tó ní ó ní dúkìá ó nípò ó gbẹyẹ gbogbo ó fi ṣàgbẹdùn wa bọgbọgbọ ẹ yóò bá dẹbi yàrá àwọn obìnrin yóò bá dẹbi o àlọyọwọ ayé sílẹ àbọrọ yóò ṣe dé ní ara yín àwọn ìyáwó àlùfọ ńlá àwọn ẹni wọn ní tọpíkì táwọn fẹ kí n sọ náà làwọn obìnrin á tún kí ìyàwó àgbàlẹ kan sí dáwọtú kàyírà ọba tí ó gbé yí kalẹ̀ fún dáadáa ẹwọ bíjò kó ti rí ọlọ́run tí wọ́n ń dẹ́yìn náà lọ́hùn ẹ lòdí ọjà àfa ìyàwó rẹ̀ lè má já àfa o ọlọ́run wọ́n ṣe ilé àfa bàbá wọn náà tí wọ́n jẹ́ àfa ẹ tí wọ́n bí àwọn ọmọ táwọn náà tí wọ́n jẹ́ àfa kalẹ̀ ẹ bá lọ bí ọlọ́run àbúrò èyí náà wọ́n bá fi ṣọ̀gẹ́jọ yìí àfa ti bá wọn sọ̀rọ̀ yìí bá ti jẹ ká fi yín ṣàwọn ìfúnná ìgbà. 25 ayọ̀ kan